Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hadith 62 at 63 nibi Alaye Tira Umdatul Ahkam. Tosidi 21 the Qada 1441 Hijra Tosidi 12 July 2020. You know Jama'a. عن عبد الله بن عمر رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال صلاة الجماعة أفضل من صلاة الفرد ب27 درجة متفق عليه النبي صلى الله عليه وسلم سقي ينوتي أباكي نجماعة أولو لجو ينوتي أدا كيلو نكالو قد أغان ipo to fi lola ju gan lo 27 meta dilogban ipo lo fi lola ju ki an darun kilo hadith 63 ani abi hurairata radiyallahu anhu qala rasulullahi sallallahu alayhi wa sallam salatu ar-rajuli fil jama'ati tudha'afu ala salatihi fi baytihi wa fi suqihi 25 du'ifa. Anabi sallallahu alayhi wa sallam ni irun ti eyan ba ki ni jama'a ti o ki lo ni kan o lola ju eyi to da ki ni le re lo abi to ki ni oja lo ipo tin wa laarin yi ti yan ki ni jama'a ati eyi ti yan ki to da ki in ton fi jura won lo 25 ipo ni akoko pe ni 27 ekeji pe ni 25 won takura won kini di tori pe anabi sallallahu alaihi wasallam bi qur'ani se so fun wa pe ke soro pelu ife na olodun le so fun pe okay igba bayi o ti nkan bayi ba sele ko ma je pe lada 27 ti nkan bayi ba sele ko ma je lada 25 so gbogbo nkan ko koda nu qur'ani gbogbo nkan ti olodun ba ni ase ko ni si ma so di pe idi to fa to fi ri bayi ni so melo opolopo nkan abi un gan lo te poju ni ta fi se josin to se polohun atanabi so fun wa pe idi bayi lo fa tele fi ri bayi in to je ti mo mi ni ododo ni pe to ba ti je pe ote fi ke hadith ni to ba ti je hadith to lalafia ni ti won ba ti so fun yan pe anabi yi bayi kian lohun gbo un gba ni النبي صلى الله عليه وسلم سقي وذلك أنه إذا توضأ فأحسن الوضوء تي بسال ولا تسيبو جي تسيدا بو سي جاكوسي ثم خرج إلى المسجد لا يخرج إلا الصلاة لينا تو وجاد لو سي مسلا سي تي سي بويا او في لو بادي يان بي لو توري ري لو بويا كان لو دوني مان لو اني تو سي بي توري يورون غانغان لو في لو كي سي بي نكان كان لو بي لو لم يخطو خطوه الا رفعت له بها درجه كوني غبغ سكان ا غبغو بي سين غبي اسه كوكان و ما في غبي لا داري غاني واجو الله با ني وحط عنه بها خطيئه غبغو اسه كوكان تي سين غبي و تو ما في با اسه رفون فاذا صلى لم تزل الملائكه تصلي عليه ما دام في مصلى تو با واكيرون a malaiko ma sadua fun lope igba to ba nbe nibi to ti kiran wo ma sadua fun pe allahumma salli alayhi allahumma irham olohun dakun keni yi to wa kiran yi enon dakun geni yi to wa kiran jama yi wo ma sadua fun wala yazalu ahdukum fi salatin man tadarat sala bakana anabi ni la da te yo ma gba pe yan te tun reti iran gan eni to wo masalasi ni ti o ti kiran so to wa ki tahiyatul masjidi la si ko gba ti ko to di pe won o kirun ti fin re ti won gan wo ma ko la da pe kirun fun inu ta mo ni bi hadith ta koko ati tekeje ni pe awon meji salaye ola tin be fun kiyan ma kirun jamaa especially masalasi elekeji alaye masalaye pelu pe la da eni to darun re ki ko ni dabi eni to kirun re pẹ̀lú jama'a dáadáa rẹ̀ máa kéré sí ẹni tó kírun ní jama'a bákan náà hadith yìí jẹ́ kóye wa pé ẹni tó dárun rẹ̀ kí irun rẹ̀ lálàáfíà o kì í ṣe pé òun lálàáfíà torí pé gbólóhùn afdol ó lọ́lá ju kéèyàn dárun kí lọ ń túmọ̀ sí pé à ń méjì lọ́lá àmọ́lá kan ju ọlá kan lọ eléyìí fi ẹni tó bá ṣe pé
ko ni di kaka ti o ju kirun jama ameni to ba se ko ni di ti o fi lo kirun jama so eri nbe pe irun to ba kini le o la lafia la peju eni to se pe o re ko le dide bolohun o lo gan ko le gbe ko le rira re gbe abi pe bolohun o lo gan boya won ti kirun tapo to de so iru eni bayi bo ba kirun re nle so la dari diku toro ni di ti o fi ri bi lo elekerin o ni pe ikirun ni jama yi yo fa ka malaika ki won ma se adua fun ni ki won ma tore ki ati ge fun eni to nkirun na ibere wa ni ije irun eni tin kirun leyin imam si irun re baje ti irun imam tin kirun leyin re ti irun imam ba baje e mo boya gbo mi imam se o si nkan kan nibi irun gba tin kirun lowo irun re ba baje ije birun re ba baje ije sirun awon tin bele yin re na sirun won baje oro meta lawon afa so nipa re ama tori pe nbe na ti won gbo audio yi abawa to se pe boya video re la ngo le eri facebook nbe na awa ti a poju to ipa lata ile ko ni to se pe a ni ni di pe imam bayi wi bayi imam bayi wi bayi eyi ti mo ri po kunju ohun ni ma salaye nbe eyi to kunju ni pe la yalzamu butilan salati al-ma'mum bi mujarrad butilan salati imam ki iran eni to wa ki iran imam baje ko sodoran yen pe iran eni ti bele imam o ti baje kini di tori pe ti eni tin kirun le imam to ba kirun re pelu majemu tun be fun pelu eregun ran pelu gbogbo ran yan gbogbo to je ko wa nbe to ba pe ko si n to le baje afi kariere ti o fi rin le ninu kitabu ati sunna pe irun ti lagbaja ki yo leyin momo irun re baje o nitori pe irun momo baje ama n tori pe ati wa reri a je pe irun re baje na akoko na ekeji ni pe bakan na ninu sahihul bukhari hadith 694 ati musnad imam ahmad hadith wa ta nabi sallallahu alaihi wasallam so pe yusalluna bikum fa in asabu falakum wa lahum wa in akhtahu falakum wa alayhi anabi sallallahu alayhi wa sallam ni awon imam yi won kiran fun yin ti won ba yi ti won ba ri ki ti won ba se mistake nbe won ni lada inu ni lada wa in akhtahu ama ti won ba se mistake nbe falakum wa alayhi irun ti yin la lafia ama ti won lo ku die kato afa ibn hajar rahimahullah oni afa ibn al munzir salaye pe هذا الحديث يرد على من زعم أن صلاة الإمام إذا فسدت فسدت صلاة من خلفه وني حديث إن دالير حديث يوم جيسي فون عمان تنوان ليرو كي بي يرون إمامو باتي باجي يرون إني تين بلين ري باجي كوري بيو إني تي أمكينو لي إمامو يرون ريو باجي تي يرون إمامو با باجي تاباتون واري نسو كي ngba to da kiyan ma kirun jama eni to wo masalasi o nla niyan pe o lo kirun jama ngba ti o de masalasi o ba pe won ti kirun tan kini ko se si ko ko darun re kini si irun to ba da kiun o da kina ni o ma je ke si irun jama kini ko wa se in ti o se ni pe yo join kanu awon to se pe kirun lowo ta ba re ni bere pe to ba ye pe ti kirun lowo won o ti kirun tan lapeju iru do o ti kirun ta amarun tin kile yin na fi la irun duri ni kike se irun duri en to se se wole won fe kirun jama kini o se ko sin to buru yo je irun to won ni ta ba to teni yi ba to wa bere pe ah yo se wa jo yin re ngba teni kan kirun na fi la teni to se wole fe kirun jama se eni ti fe eni to fe kirun jama eni to fe kirun oran yan so le kirun leyin eni to fe kirun jama na fi la ni o to ki eni to fe kirun oran yan o kirun leyin eni to fe kirun nafila kileri tabawu hadith 700 ati hadith 701 ninu sahih al bukhari o je koyi wa pe muadh bin jabal rahimahullah radiyallahu anhu o ma kirun pelu anabi to ba wa kirun tan yo wa lo soda awon ijore yo tun lo kirun fun wa awon afa wa salaye pe irun ti di meji akoko to ki pelu anabi oran yan nu ekeji to lo ki fa won jama re o nje nafila fun ohun isin je awon yi to won kirun leyin re o je oran yen tin tuma si pe ko si n to buru ki eni to wo masalasi ti o ti kirun ta ko jo yen eni tin yan nafila boyo n to won kirun oran yen ni abun yan nafila ni ko ni di ko ese bere
ko ma expect pe ani tin kirun lowo ko dahun lohun pe ko a miri abi pe irun jama lohun ki abi lo na filala suwo ti bayan na iwo jo yin re ma ki eyi ti won ki un je oran aya eyi to hun ki nje na fila ta ba to wa re ni bere pe eyan tun wa wole ko ba bo ri pe won ti kirun jama ta pelu imamu ko tun wa be ni kankan ki won ma ki ko ba eni kankan ko ma kirun kini ko se o tun le ki jama na lona o o le wo enikan nu awon ton wa nu masala si ko ni ko kirun pelu un ko si to buru nbe ko si to buru nbe ki le ri fele yi e ri fele ni pe ta ba wo nu sahihu sunan abi dawud hadith 574 anabi sallallahu alaihi wasallam ora gar kon kan ton daro ki anabi wasala yi pe ala rajulun yatasaddaqu ala hadha saare ni ti o se sara fun eleyi ni so tin tuma si pe anabi fe je ki eni kanu awon to wa nu masala si to won ti kirun tan ko join re ko fi ma je pe ko fi ni darun re ki yo ma fi je pe yo ni lada irun jama tin tuma si pe eni tun kirun yen ohun kirun ara yan eni to koko bere re ohun kirun ara yan eni to wa join re ta nabi ni ko join re ohun kirun nafila nafila ni o ma je tori pe won ti kirun akoko pelu anabi so tin tuma si pe eni ti ba tin kirun yan ara yan na ẹni tí ń kírun náfìlà náà tún lè dúó lẹ́yìn rẹ̀ gbogbo ẹ̀ lérí kíni ìdí tí ṣẹ̀ríà tó fi se gbogbo eléyìí lẹ́tọ̀ ni pé kó wọ́n bá jẹ́ pé ládàá ìran yamá yóò bọ̀ fún ni wàláwù àlàm ọlọ́run bá ló máa ń tẹ́ni kankan subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.